Ẹ kú dédé ìwòyí o ẹ̀yin ará wa nílé lóko àti níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ètò wa ètò yín Abule Ogbon olótú ti gorí afẹ́fẹ́ báyìí. Ǹjẹ́ ẹ bá wá nǹkan fìdílé kájọ gbádùn ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni ní ìmọ̀, tó ń kọ́ni lóye. Ètò Abule Ogbon ó wà fún tọmọdé tàgbà. Ẹ̀yin ọmọ Abule Ogbon o. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule Ogbon. Ẹ káre ẹ̀yin ọmọdé wọ̀nyí. Orúkọ tèmi kò yí padà. Ìyá Afin Anifowose Mercy lèmi ń jẹ́. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí òun náà ni bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo lòtítọ́ á bá ẹ̀yin ọmọ. Bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo lòtítọ́ á bá. So ẹ̀yin ará wa nílé ẹ wá wá nǹkan fìdílé kájọ gbádùn eré oníṣe tí a mú tàn yín wá lọ́sẹ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Gbadé gẹṣin. Níbo ló wà? Aṣọ tí mo sọ wípé kó lọ gbé ní ilé kó lọ fọ nǹkan. Tètè lọ gbé kó lọ fọ lódò. Tẹ̀tí ẹ̀wọ̀n rẹ̀. Oúnjẹ nìkan, oúnjẹ. Gbadé, eré tí ń pọ̀ jù. Ṣé kí n máa rán ilé tí kò tó máa fọ aṣọ ara rẹ? Ó yá tètè wọnú ilé kó gbogbo aṣọ rẹ kó lọ fọ lódò. Ṣùgbọ́n èmi ò lọ sódò, máa lọ fọ ní ẹ̀kùlé. Ṣó mi wá lẹ́yìn kùlé ni? Òun wà nínú kòkò. Ṣé ìwọ ló pọ́n bẹ́ẹ̀? Máa lọ pọ́n padà. Tó bá wù ẹ́ má pọ́n padà. Yá lọ fọṣọ. Bí ọmọ yìí ṣe fọṣọ fún mi rè. Ó ń jù sínú omi ṣúkẹ́. Ó yọ gún. Ó ń jù sínú omi ṣúkẹ́. Ó yọ gún. Ó ń jù sórí ìfọ̀. Wá bá mi nílé. Ẹ̀kúlé màmí. Ṣé o ti yá fọṣọ tán ni? Ti fi fọ̀ tán. Ìṣẹ́jú wo ló fi fọṣọ? Ìṣẹ́jú àyà. Ìṣẹ́jú àyà. Bẹ́ẹ̀ni màmí ká kò fi aṣọ sí omi kalẹ̀ sá. Èmi náà mọ̀. Mo mọ̀. Màmí ebi ń pa mí o. Ebi ń pa ọ́. Ọgbọ́n oúnjẹ rẹ ní ilé. Màmí kọ́ ti ṣẹlẹ̀ kọ́ ṣẹlẹ̀ sóúnjẹ Gbadé lè dàbí oúnjẹ ẹ̀kọ́. Oúnjẹ Gbadé ni. Àmọ́ mi oúnjẹ yóò lè tó mi o. Bó bá mọ̀ pé oúnjẹ yóò lè tó ẹ, kí ló dé tó ń fi ń fọṣọ? Ó ń ju aṣọ sómi tí omi ṣúkẹ́, ó ń yọ̀gín. Ó ń jù sómi ṣúkẹ́, ó ń yọ̀gín. Ó ń jù sórí ìkan. Ọwọ́ tó fi fọ aṣọ yẹn, ọwọ́ yẹn ló fi máa jẹ oúnjẹ Àmọ́ mi yẹn. oúnjẹ yóò lè tó mi. Jókòó jẹ́ ìsọ̀tọ̀ kan fún ọ. Ọ̀rẹ́ mi, ó máa rí ọmọọṣẹ́ mi wò. Akilapa. Mo ránṣẹ́ ni, ó ní kí ọlọ́ba ń gbé ọkùnrin kan. Mo rí lórí afárá. Ìgbà tí mo rí, mo fẹ́ mọ nǹkan tó ń ṣe. Mo wá lúgọ sí ẹ̀gbẹ́ igbó. Mo wá rí nǹkan tó ń ṣe. Àṣé iyọ̀ tẹ̀ ń fún kó lọ tà. Ó ń gbé sínú omi. Ó ń yọ. Ó ń gbé sínú omi. Ó ń yọ. Akilapa, ó ń ti yọ tèmi bọ́nú omi. Mo mọ̀ pé ọgbọ́n kan ló ń dá sí, àmọ́ mi ò mọ pàtó ọgbọ́n. Wo mójútó ọmọọṣẹ́ rẹ. Wọ́n mójútó. Kó má lọ dá ẹ ní gbèsè. Kó tó rọ̀ máa ló sọ. Ìgbà míì a kò dé, àrẹ àtútù jìgbìmì, ànújò rọ̀. Ìgbà míì a kọ́ ni atẹ́gùn fẹ́, ó fẹ́ òun ṣubú. Ìgbà míì màá tún bí pé kí ló tátẹ́gùn ṣe máa ń fẹ́ ṣubú. Ìjọ́ kan tó wá dé,
ó wá gbá pósí lẹ́ wá wọnú ilé lọ mo á wo ara àpò yẹn mo á rí pé ó tutù gan mo á wọnú ẹ̀ mo á rí pé omi wà ń bẹ̀ ni mo ṣe mọ̀ pé ó máa ń gbé sínú odò. Wo má ṣe yẹn o ṣé ọ̀rẹ́ mi yóò dà fún léyìí tó ti wá sọ fún mi tí bá débi iṣẹ́ láàárọ̀ là wọ́n ò dá sẹ́ẹ̀rí àgídí fún wo alátiṣe mi láti tán ara ẹ̀ ṣe. Wo ọ̀rẹ́ mi ẹ jẹ́ á fi ọ̀rọ̀ Akínlápá lẹ̀ òde tá à ń lọ kọ́. Ó ti yá jẹ́ á máa lọ. Ọ̀gá ẹ wá sọ mí. Èmi Akínlápá ni ẹ wá sọ mí. Ọ̀bẹ ẹ wá sọ mí náà. Ọ̀gá ẹ sọ mí. Ẹ sọ mí kíní ìwúwo. Èwo ni ẹ sọ mí. Wọ́n kọ́ ló dé lára ni. Oúnjẹ wá sọ mí. Tó bá jẹ́wọ́ mi ò ní sọ ẹ̀. Ọ̀gá ẹ sọ mí. Oúnjẹ wọ látijọ́ ẹ̀ mo máa kìyàn yín sínú omi kó lè fúyẹ́ nítorí àwọn ìtókù máa ti ń wúwo jù so mo wá kì í bọ omi kó lè bá fúyẹ́ mo kí tó mu lọ fóníbàárà yín. Ọ̀gá ẹjọ́ ẹ má bínú ẹ sọ mí. Akínlápá lẹ́nu tiẹ̀. Ọ̀gá ẹjọ́. Ìwọ wá ń kíyọ tèmi bọnú mi. Ọ̀gá ẹjọ́ ẹ sọ mí. Èmi náà ti ń fura pé tó bá dápò òdì àpò náà tutù jíde ni. Lọ́jọ́ kìíní àná ó ní òjò rọ̀ nígbà tó dórí afárá. Ọ̀gá ẹjọ́. Ó yọ gẹ̀rẹ́ àfi bọ̀ nínú omi. Ọjọ́ kejì náà nǹkan tó tún sọ fún mi yẹn. Ọjọ́ kẹta lèmi náà wá rányàn sí ẹ. Mo rányàn tẹ̀lé ẹ pé kọ́lọ̀ bá máa wo nǹkan tó ń ṣe. Wọ́n á sọ fún mi pé ìwọ máa dórí afárá wàá mọ̀ọ́mọ̀ já sínú omi wàá ṣeré dáadáa wàá wẹ̀ wàá mú yọ tèmi wàá gbé báyìí wàá mí pọ̀ dáadáa wàá jẹ́ kó yọ wàá ṣẹ̀ṣẹ̀ máa lọ o ò ní wá kówó délé pé fún mi àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni ọ̀gá ẹ má bínú ẹjọ́ mo ní ṣe bẹ́ẹ̀. má jẹ́ ti ẹ̀ wò wá. Ọ̀gá ẹjọ́. wàá tún ṣe bẹ́ẹ̀. mo ní ṣe bẹ́ẹ̀ mọ́. ó ń ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni. ṣé o ti wá rí wípé bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo lòtítọ́ ń bá bó ṣe ń fi aṣọ ṣúkẹ́ òun yọ òun jù sórí ikọ̀. Irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo ni òtítọ́ ń bá mọ́mí ẹ má bí wàá lọ fọ́ padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Abúlé Ọgbọ́n. Mo lérò pé a ti gbádùn eré oníṣe tí a ṣẹ̀ṣẹ̀ wò tán. Gẹ́gẹ́ bí ìṣe wa, èmi ní ìbéèrè fún àwọn ọmọ wa nílé àti ní bíbáyìí ká lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé ohun eré tí a wò tán ó yé wa yégé. Ẹ̀yin ọmọ Abúlé Ọgbọ́n, ǹjẹ́ ta ni ó parọ́ nínú eré tí a ṣẹ̀ṣẹ̀ wò tán o? Ìwọ Deborah sọ fún wa o. Gbadégẹṣin ló parọ́ nínú eré tí a ṣẹ̀ṣẹ̀ wò tán. Ẹ pàtẹ́wọ́ fún un. Nígbà tí Gbadégẹṣin parọ́ tí ìyá rẹ̀ já irọ́ tó pa, ìyá ẹ̀ gbé jókòó ó sọ ìtàn kan fún un. Ìtàn wo ni ìyá ẹ̀ fi ṣe àpèjúwe ìgbà tí Gbadégẹṣin wù? Ta ló parọ́ nínú ìtàn tí ìyá Gbadégẹṣin sọ fún un láti fi tọ́ sọ́nà? Demilade, ìwọ sọ fún wa o. Akilapa ló parọ́ nínú ìtàn náà. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ ṣeun. Mo lérò pé a ti gbádùn eré oníṣe yìí. Ẹ̀yin ọmọdé, kí ni ìtàn yìí wá kọ́ wa o? Ẹ̀yin ọmọdé. Ó kọ́ wa ká má parọ́ mọ́. Ó kọ́ wa pé ká yé parọ́ mọ́. Nítòótọ́ ni ẹ̀yin ọmọdé ẹ yé parọ́. Irọ́ ò níyì. Tírọ́ bá lọ títí ọjọ́ kan tí òótọ́ bá dìde òtítọ́ á lè bá. Irọ́ kì í pọ́n nílé. Irọ́ á máa tẹ́ni. Irọ́ á tún máa fìyà jẹ ni. Irọ́ ò dáa, ẹ yé parọ́ mọ́. Ẹ̀yin ará lé wa nílé, ní abala tó sún kàn nísìnyí abala tí a fẹ́ lọ fi jó àti ìlú dára lára yá. A fẹ́ sáré lọ sí ìlú Ẹ̀gbádò láti lọ fi ìlú àti orin dára lára yá pẹ̀lú ijó bọ̀lọ̀jọ̀. Ẹ máa bá wa ká lọ. Abúlé Ọgbọ́n.
ṣàkíyèsí o mo gbẹ́jọ́ mi dé ẹ mà kú àtijọ́ ẹ ṣe o ẹ̀yin sọ mo rí ẹ ṣá máa ṣàkíyèsí o oníkálukú wa ló mọ tiẹ̀ lọ́tọ̀ gbérégédé ayé omi lẹ́gbẹ́ gbéyàwó àgbérédé o ọ̀nà àrà wo ló wà níbẹ̀ tá ò ti gbé dúró ayé omi lẹ́gbẹ́ gbéyàwó àgbérédé o ọ̀nà àrà wo ló wà níbẹ̀ tá ò ti gbé dúró ayé omi lẹ́gbẹ́ gbéyàwó àgbérédé o ṣẹ̀kẹ̀rẹ̀ ń lọ lọ́tọ̀ agogo mo ayé omi lẹ́gbẹ́ gbéyàwó àgbérédé àtúntì gbórin wá dé o àgbérédé o ọmọdé wọ̀nyí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe àgbàlagbà yìí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe káwẹ̀wù ẹ̀tù tí wọ́n ní káwọ aṣọ tó jọjú àbúlé ọgbọ́n a lè ṣe báyìí di bí èmi bí ojúmọ́ mọ́ ọmọdé wọ̀nyí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe àgbàlagbà yìí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe káwẹ̀wù ẹ̀tù tí wọ́n ní káwọ aṣọ tó jọjú lábúlé ọgbọ́n a lè ṣe báyìí di bí èmi bí ojúmọ́ mọ́ ọmọdé wọ̀nyí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe àgbàlagbà yìí yẹn ò lè ṣe tàbẹ́ ò lè a lè ṣe káwẹ̀wù ẹ̀tù tí wọ́n ní káwọ aṣọ tó jọjú lábúlé ọgbọ́n a lè ṣe báyìí di bí èmi bí ojúmọ́ mọ́ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ abúlé ọgbọ́n gbé wá ń lé o ká lọ káde o ká lọ. Abúlé ọgbọ́n. ìmọ̀ àti òye Ìmọ̀ àti òye. abúlé ọgbọ́n. tó ẹ̀yin ara wa nílé mo lérò pé ti gbádùn ètò wa tí a mú wá fún yín ní ọ̀sẹ̀ yìí ǹjẹ́ tá ò tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ orúkọ tèmi kò yí padà ìyáàfin Anifowose Mercy èmi ń jẹ́ ire o. Abúlé ọgbọ́n. ìmọ̀ àti òye Ìmọ̀ àti òye. abúlé